bí ẹnu tá ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV. Ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú eléyìí, mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí ẹdẹ olóbí owó ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ó tójọ́ kan, ó tójọ́ mẹ́ta kan fẹ́lẹ́ òní ẹ̀ ń rí ní gbogbo ìgbà. Ọ̀dọ̀ àwọn tí wọn ò mọ̀ wọ́n lè máa wò mí náà kan rò pé mi ni mo ń ṣe àwọn iṣẹ́ kan lọ́wọ́ ni, a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àparí iṣẹ́ náà láyọ̀. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tòní látẹnu èmi bàbá Gbàgede Ìmọ̀ gangan ni. Ẹ jọ̀ọ́ fídíò tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ bá mi pín, ẹ bá mi share, torí gbogbo ala need láti jọ ronú papọ̀ àwọn kọ̀ọ̀kan tó ti ń ṣẹlẹ̀ nígbàtí mi ò sí lára àbí nígbàtí mo busy. Ohun mi nínú mo kàn ń gbé sára ni. Ọ̀nà mẹ́ta lọ̀rọ̀ mi máa pín sí lénìí. Ọ̀nà àkọ́kọ́ ni àwọn Fulani ní Nàìjíríà. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ó ní ìjọba wa fúnra wọn. Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta ó ní àwọn ọmọ kóòtù òjíire ara wa, pàápàá jùlọ àwọn ọba. Mo fẹ́ fi yé wa pé tí n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àwọn ọba, mi ò ní ọba kọ́ba kankan lẹ́mìí. Mo fẹ́ fi pe àwọn ọba sákìyèsí ni. Ẹni tínú bá wá bí wípé mo ṣe sọ bẹ́ẹ̀ kó ṣe tó bá wùn, mi ò apologize o. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá wùn tó bá ta bá, kó nítọ̀hún kó ronú sí i, kó fọ ibẹ̀ kó tún bẹ̀ ṣe. Ṣùgbọ́n tí ò bá ronú sí i tó kọ̀ tó lóun ò ní gbọ́, kó máa ṣe tó bá wùn, mi ò apologize rárá. Now ẹ jẹ́ bẹ̀rẹ̀ lórí Fulani. Oríṣiríṣi làwọn Fulani ti ń jáde sọ. In fact, tẹ́lẹ̀ Gumi náà fi ṣe spokesperson. Gumi ló kàn kìlọ̀, tó ń kìlọ̀ lọ́tún, tó ń kìlọ̀ lósì, tó ń fò sọ́tún fò sósì. Táwọn èèyàn against, ìfẹ́ táwọn èèyàn tí ẹ̀ pèpè kíjọba gbé. But all of a sudden, àwa rí pé àwọn Fulani náà tó kù tó wà níjọba àbí tí wọ́n já lágbára tó jẹ́ elite, àwọn náà ti wá bẹ̀rẹ̀ sí ní jáde ń sìn. Wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní threatening, pàápàá jùlọ àwọn ológun wa. Ẹ gbọ́dọ̀ fọkàn Fulani bandit, wọ́n tún dá lẹ́nu pàápàá. You must not touch the bandits, you must not kill them, you must not do this. Rather, you should be having dialogue with them. Ká máa dialogue pẹ̀lú ẹni tó ti pa kúkúrú, tó ti pa gbogbo, tó ti pọkùnrin, tó ti pọmìnrin. Gumi ló kàn sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. But àtúntí wá rí wípé most of our Fulanis mi náà wọ́n tó ti ń jáde, fàpẹẹrẹ arákùnrin kan wà níbi tí mo ní right up ẹ̀, kódà mi lè sọ bí inú ṣe bí mi tó nígbà tí mo rí right up yẹn. Mo rí nínú Ọọ̀ni ọ̀fífẹ́ colloquium, ẹnìkan ló sẹ̀ǹdẹ̀ sí mi, mo ṣe tẹ̀ ó gbé mi lọ́nú Ọọ̀ni ọ̀fífẹ́ colloquium. Orúkọ arákùnrin náà máa jẹ́ Professor Usman Yusuf, picture ẹ̀lẹ́wò yìí. Ohun tí mo tún gbọ́ lẹ́nu tiẹ̀ náà ó wá jẹ́ kí n rí àrídájú gbangba pé àwọn Fulani ò sápamọ́ sábẹ́ veil, wọ́n fojú wọn hàn síta ni pé àwa láwa di kí Nàìjíríà kó bàjẹ́, a dẹ̀ rẹ́dì láti bà Nàìjíríà jẹ́. Wọ́n dúró lórí ẹ̀. Kódà àwọn governors wọn tó jẹ́ Fulani, àwọn náà fi bò wọ́n. Orí ẹ̀ náà dúró lé pé káwọn àwọn bandits yẹn kàn máa pa ọmọ Nàìjíríà làwọn fẹ́, àwọn support wọn. Wọ́n fún wọn ní moral support, wọ́n dẹ̀ fi hàn wá, wọ́n fi bò wọ́n.
àbí kí ni ká ti pe tọkùnrin sọ ẹ máa gbọ́. Ọkùnrin sọ pé we strongly reject any plan by Nigeria's Minister of Defence Christopher Musa to wage war against the Fulani bandits. Kò sọ pé ordinary Fulani o, Fulani bandits. Ó sọ further pé he must understand that he is now a political office holder, not a battlefield shoulder, and therefore has a duty to listen to the people. Who are the people? The Fulanis. We do not support a full-scale military campaign against Fulani bandits. What we demand is dialogue and non-violent solution, not endless warfare. Any instance of military confrontation will lead to untimely fail. Ẹ gbọ́, ṣé ẹ mọ̀ gbogbo àwọn general kan ti pa látara pé wọ́n lọ attack àwọn Fúlàní? Onímọ̀ yìí confam bí báwọn làwọn wà díẹ̀ because line yìí ìtumọ̀ ẹ̀ ni wípé only any instance of military confrontation will lead to what? Untimely fail. That is untimely failure. And to correct opinion you call that untimely failure. Ẹ máa ṣàṣe dààmú ni tẹ́ bá ní any attempt lọ́dọ̀ military láti sọ pé ó fẹ́ bá bandit jà ẹ máa fail ìbọn ni kí Nigeria citizen kó máa sọ ọdún yẹn lẹ́nu. Gbogbo àṣeyọrí táwọn military wa ti wá ṣe dà so far wọn ṣàṣeyọrí kankan so far torí tó bá pa ogún lẹ́nìí Fúlàní apá 30 lọ́la ní orí yẹn success. Máa rí pé military wa succeed or they were successful or they won the battle as soon as tí n bá gbọ́ pé Lotu kú pé wọ́n pa báyìí tó jó lórí gbogbo wọn láì kò ṣe yẹn ẹ gbàgbé ẹ. Now máa yẹn ṣó ṣe lọ ó tún ṣe continue ó ló máa lead the untimely fail. We have ẹtún máa gbọ́ tó only we have first hand experience. We have entered forest where bandit leaders are located. We àwọn wo òun àtàwọn wo òun àti Gumi àtàwọn ẹgbẹ́ wọn tó kù. We have first hand experience. We have entered forest where bandit leaders are located, engaged directly, and witnessed the devastation caused by military operations and vigilante group. Yambanga làwọn vigilante tó ń sọ yẹn ṣẹgbọn tó wí ó láwọn ti wọnú igbó lọ bá àwọn ọ̀gá wọn àwọn ti rí tú táwọn military pa fún wọn àtàwọn tó jẹ́ vigilante group kò dùn máwọn wọn láìkẹ́ nígbà tó ń wọlé lọ bá wọn. So any attempt fẹ́yìn military again láti lọ attack wọn ẹ máa fail ìbọn ni. A Nigerian citizen saying that to the current Minister of Defence tí President Tinubu ṣẹ̀ṣẹ̀ yàn ó dẹ̀ sọ pé nothing will happen to him. Finally ó sọ pé in reality these bandits are themselves freedom fighters. These bandits are themselves freedom fighters. They are in reality these bandits are themselves as freedom fighters. So I disturb one. Hey, God. Professor Usman Yusuf picture ẹ̀ lẹ́wọ̀ yẹn bí mo dẹ̀ ṣe wò bóyá ní ọjọ́ orí TV station kan ló ti sọ but right up lèmi rí kàmbí that is a Nigerian
could be saying this without any fear tó dẹ̀ máa sọ pé Gumi sọ tó jù bẹ́ẹ̀ lọ. Gumi ó sọ ìtójú bẹ́ẹ̀ lọ. So who is telling me wípé Nigeria ní solution? Ta ló sọ fún mi pọ̀rọ̀ wá ní solution? Back to Nigeria go. So ntí Fulani dánwò conclusion àwọn Fulani resolution wọn ohun tán plan fún wa lè rí yẹn that presently if any military should try it again láti lọ bá àwọn bandit Tinubu máa fẹ́ ìbọn ni you people should stop it ẹ lọ dialogue pẹ̀lú wọn làwọn fẹ́. wọ́n dẹ̀ sọ jáde ìjọba dẹ̀ gbọ́. I can say it practically that Fulani ti gba gọ́fìmẹ̀ntì lọ́wọ́ ìjọba. I can say that conclusively on my own mind pẹ̀lú ojú ìríran tẹ́mi fi wò yìí torí àwọn tó ríran wà bí tí wọ́n ríran sí but ojú tẹ́mi fi wò yìí o this present government has been hijacked totally by the Fulanis, the Fulani elites and the Fulani sponsor. Wọ́n ti gbàjọba yẹn. That is why they free. That's why they are free to say whatever they like. That's why they are having free entry and free exit with the Fulanis. Not say wọlé lọ wọlé bọ̀ lọ bá wọn, wọ́n wọlé lọ́fẹ̀ẹ́, wọ́n jáde lọ́fẹ̀ẹ́ lọ bá wọn Fulani. Àwọn ìjọba dẹ̀ mọ̀ bí táwọn Fulani yẹn wà. Pàápàá jùlọ àwọn olórí wọn. This one has confessed that àwọn wọlé lọ bá àwọn olórí wọn. Who is disputing it that man yóò sínú àwọn financiers wọn? Ta ló dispute pé kò sí lára àwọn tó ń sọ wọn àtòwọn àti Gumi? Àwọn wọlé lọ bá àwọn olórí wọn, àwọn rí condition devastating conditions táwọn military ti fi wọ́n sí. Ṣé inú gbẹdẹmukẹ ló yẹ kán wà ní àwọn apanirun àwọn afẹ̀míṣòfò? Ṣó yẹ kán bá wọn nù gbẹdẹmukẹ ní? Kán bá wọn bí tó ti gbé flat screen TV bíi 200 inches. Kán bá wọn nínú serene environment. Àbí kí ló yẹ kán bá wọn? If not more devastating than the condition tó láwọn bá wọn. Ṣé wọ́n mọ iye ẹ̀mí tó ti fi ṣòfò ní Nàìjíríà? Irú àwọn ẹni yẹn lẹ́yìn tó wá jáde lẹ́yìn solicite fún gbogbo dialogue tó ti ṣe so far. A lot of governors ló ti ṣe dialogue pẹ̀lú àgàgà àwọn northern governors yẹn ló ti ní even the federal government tó ti ní dialogue pẹ̀lú àwọn bandits èsì ẹ̀dá kí náà mú bọ̀. Some people even went to the extent of giving them a huge amount of money all in the name of stop dastard act. Èrè wo ní Nàìjíríà wà mú bọ̀ ó túbọ̀ worst sí. Why don't let us call a spade a spade? Ẹ ṣe jẹ́ kí a sòdodo ọ̀rọ̀. Téèyàn ń pe kíní kan ládùú bí àrùn. Kí ló dé? Ọ̀dọ̀ ẹ̀yin ìjọba ni mo wà o. Gbogbo ẹ̀mí state governors pátápátá, what are you people doing to stop this menace of Fulani's hegemony? Kí lẹ̀ ń ṣe? Ìrànlọ́wọ́ wo lẹ̀ ń ṣe gbogbo ẹ̀yin state governors? Ẹ̀yin tẹ́ wá jẹ́ ìjọba federal náà ńkọ́? Ìgbìyànjú wo lẹ̀ ń ṣe? Àbí ṣé bó ṣe máa bí Nàìjíríà ṣe máa fọwọ́ lẹ́rán tá a máa gbọ́ news ìpààyàn lójoojúmọ́ rèé? Is there any solution to our problems rather than kíjọba ṣe táwọn ọmọ Nàìjíríà fẹ́? Kíkó pọ̀ wá papọ̀ èsì tó bí láàrin méjì ni solution látọ̀dọ̀ tèmi tí mo rí. Let Nigeria call for aids from outside.
means àwọn tó dá Nàìjíríà tó dá Africa rú because the so-called foreign countries America tó halẹ̀ náà fún rẹ̀ America náà wà náà tó dá Nàìjíríà tó dá Africa rú àwọn Europe náà gbẹ̀yìn because Africa bá tò tá dẹ̀ tá tara wa together tí wọ́n ti bàjẹ́ gbogbo sísá lọ táwọn ọmọ wa sá lọ síbẹ̀ ẹ̀jẹ̀ Africa ni wọ́n fi ń mí wọ́n dìde yọ ṣọ́ọ̀tì wà tán fi fa pipe lára wa ni tán fi straw ṣe tán fi ọparun ṣe straw tán fi fa ẹ̀jẹ̀ lára Africa ṣálùmọ́ ní wa tán kó ní gbogbo ìgbà ní ká sọ the so-called banditry tó ń lọ yìí náà who are the sponsor who are the originator bí ó ṣe ní àwọn western countries bí eastern countries dẹ̀ la máa pè wọ́n kò yẹ lórí wọn torí ká Áfíríkà má tò làwọn máa fi dàgbàsókè sí àwọn ọmọ wa tó máa lọ bẹ̀ lọ́ṣẹ́rú àwọn ọmọ wa tó máa lọ bẹ̀ lọ́ṣẹ́ menial jobs owó wa tí wọ́n máa kó lọ owó wa tó máa wá bí wá jíkó ètò máa lọ yá tó máa jíkó lọ́dọ̀ wọn many atrocities òun làwọn fi ń live fine nílùú tiwọn. And unfortunately for Africa most of our African countries láwọn olórí tó lè bá wa manage western resources wa. There was a day I watched one interview bọ̀bọ̀ kan láti Dubai only Nigeria is wealthier than Dubai only but Nigeria has Dubai have one luck. The luck we have is that we have a good leader. We have a good manager that is managing our resources. We have a leader that fears God. Láyé Buhari ni interview yẹn. Interviewer yẹn wá bí pé what about Nigeria? Only you know now, you know the answer now. You people lack manager, you lack leaders. Leadership is your biggest problem. That is why corruption is prevailing in your country. Ìkànnì àwa sọ̀rọ̀sọ̀rọ̀ interview tí wọ́n sọ tán ṣe fún lòun náà fi dẹ́ntáyé mọ̀ lẹ́nu wọ́n pè ní mass burial n tó fi jẹ́ mass burial ṣe rántí òyìnbó tó sọ́jọ́ ẹ̀ ní ìtì ẹ̀rántí ẹni tó lọ interview ẹ̀ mọ̀ ló ní in my own opinion all Nigerian leaders just take them to Galo give them mass burial bí tó ti ń jẹ́ mass burial látọjọ́ ẹ̀ those are the solutions. Our leaders are part of our problems. Tẹ́lá bíjọba Nàìjíríà léèrè pé àwọn olórí àwọn bandits tá wá kiri ṣáwọn àwọn ológun wa ò mọbẹ̀ wọ́n mọbẹ̀ wọ́n mọbi tán wà. But these people are being teleguided. Are you telling me our military are free to operate? Nigeria military tell me more say. I train our military where they were competent, but unfortunately láyé olóṣèlú they were not free to operate. bí tí wọ́n bá fẹ́ kọ́ gbà wọ́n máa gbà ṣùgbọ́n àwọn Fúlàní ti ń fẹnu sọ fún wa yìí mi lè sọ tí president yìí bá dé second term but ní first term yìí bàbá wọ́n sì ń gbọ́ràn sí Fúlàní lẹ́nu. Although only write up kan tí president wa ti sọ pé pẹ̀lú gbogbo ìhàlẹ̀ táwọn Fúlàní ìhà president jáde wọ́n wá sọ̀rọ̀ president ní no mercy anymore write up yẹn sọ pé no mercy anymore Tinubu orders terrorist treatment for bandits, cultists and mercenaries. Jẹ́gbọ́ wọ́n ní no mercy anymore. Tinubu orders terrorist treatment for bandits, cultists, cults and mercenary. Question right up yẹn sọ pé President Bola Tinubu says all armed non-state actors operating outside the authority of the Nigerian state will henceforth be treated as terrorists
under a new security and criminal justice framework being implemented by his administration. Tinubu spoke on Friday while presenting the 2026 budget to the joint sessions of the National National Assembly. Under the new security architecture, the president said bandits, violent courts, militias, armed gangs, forest-based criminal groups, and foreign-linked mercenaries will no longer be treated as isolated criminal elements, but as terrorist threats to national stability. We will usher in a new era of criminal justice. We will show no mercy to those who commit or support acts of terrorism, banditry, kidnapping for ransom, and other violent crimes, Tinubu said. Ọlọ́run á jẹ́ ká lè ṣe bẹ́ẹ̀. Ó ṣe pọ̀ síwájú bẹ́ẹ̀. Ọlọ́run á jẹ́ kíkíni, Ọlọ́run á jẹ́ ká lè ṣe bẹ́ẹ̀. Kò ní jẹ́ mere write up lásán, kò dẹ̀ ní jẹ́ mere speech. Á jẹ́ speech táwọn authority máa lè follow to teeth. Otherwise, this country has been reduced to mere jester countries. Wọ́n ti sọ wá di country comedy, country that is ṣeré bàbá sùwé, because I couldn't frighten it. An individual tó jáde tó wá sọ orúkọ tí Yusuf sọ lẹ́nu yẹn, a professor. Gbogbo dialogue tí wọ́n ti ṣe fáwọn Fulani so far fáwọn banditry, ṣé wọ́n á stop banditry wọn? They did not, and they are not going to stop. Giving them money, giving them condition, doing this, doing that, all in the name of dialogue. Wallahi, they are making them fucking rich, even richer than expected, because owó tí àwọn ìjọba yẹn fún wọn, state government ní federal ní owó tó ń bùkù tó ń gbà tó ń charge lọ́wọ́ wọn kì í ṣe owó kékeré. And giving them money, you are encouraging them to buy more weapons. So I don't see any reason why kafile ma dialogue for what? Believe you me, tó bá tú àwọn militaries wá sílẹ̀ normal, tí kò sí àwọn alágàbàgebè inú military wa, tí wọ́n bá fọ military wa mọ́, tí wọ́n bá tú wọn lẹ̀ bí ẹni tó tú ọ̀sẹ̀dá dọ̀gì ni, tó tú police dọ̀gì lẹ̀ fún amrọ̀bà ni, wọ́n á jẹ wọn kéegun. How many are they? So tí ìjọba dẹ̀ mọ̀ tí wọ́n ti gbogbo borders wa, tí wọ́n strict pẹ̀lú wíwọnú ilé wa, all our borders are porous. Àti rí many times wọ́n poster tó sọ̀rọ̀ pé ṣe ń bọ́dà wa làwọn gbà wọlé. The funniest part is 90% of these guys, they have our national ID card, original plastic, táwọn ọmọ ìlú kò tí ì rí gbà, paper lásán mòrú kiri dọ́là. Mi ti rí plastic ìgbà láti 2014 ni mo ti ṣe, mi ò rí gbà dọ́là. Àwọn gbogbo àwọn Fúlàní ìgbùgbọ̀n náà lọ́wọ́, wọ́n ti kò lọ bá wọn ní NIN, and they are not Nigerians. So what else? How do they want to determine? You can see it's a lost battle already. Káwọn guys tó bẹ̀rẹ̀ wọ́n ti plan wálẹ̀, because they want to dominate Nigeria. What is the solution? A 1 billion question for our government of the day. Èmi náà ti wá ní àrà kan tí mò ń dá lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ẹ wà Nàìjíríà tẹ́ ń wò mí, tẹ́ bá nífẹ̀ẹ́ sí sports. Abẹ́yìn tẹ́ wà lókè òkun tẹ́ ń wò mí. Ètò kan máa tó jáde sí orí ìkànnì wa yìí. Ṣé mọ̀ pé television station la pè eléyìí? Kì í ṣe program kan náà la máa ṣe lọ láíláí. À ń pè ní searching for a sports hero. If you are a sports hero, we are searching for you. A fẹ́ mọ talẹ́ni tó pegedé jùlọ tó ní ìmọ̀ sports. Ìkan nínú àwọn òṣèré orí ìtàgé tí a mọ̀ sí Babátúndé Adérìnòyè, òun la lò tó bá wa ṣe agbátẹrù ètò náà láti ìkànnì BGI TV. A ṣe parí recording tó ṣùyẹ ni lẹ́ẹ̀ṣẹ̀ rí mi látijọ́ ìtẹ́lẹ̀. Àwọn bàbá mi kan àtàwọn ìyá mi kan wọ́n máa ràn mí lọ́wọ́ lórí program yìí o,
toró níye mílíọ̀nù lọ́nà mílíọ̀nù tó gbà lọ́wọ́ mi lára àwọn olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ adẹ̀rí nínú wọn tí wọ́n kó owó tàbùà tàbùà pé bàbá gbàgede gba ilé máa fi ṣe program yẹn lọ. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ẹbí Fagbọrún, wọ́n gbìyànjú fún mi nígbà tí wọ́n gbọ́ pé mo fẹ́ ṣe program yẹn. Wọ́n ní bàbá gbàgede tó fẹ́ tẹ́rí sí mo lọ́wọ́ á ràn mí lọ́wọ́, wọ́n láwọn náà ràn mí lọ́wọ́. Mo kàn jẹ́ ń gbọ́ gbagba mílíọ̀nù nínú àkáǹtì mi, inú mi dùn, àṣẹ ó ti dọ̀bẹ̀. Ṣùgbọ́n wọ́n ń pò pọ̀ lọ́wọ́ tá à ń pè ní post production. Ọmọ tẹ́ ìwò tí wọ́n interview yìí 250,000 lòun nìkan gbà ló win ìbéèrè tàbí léèrè. N tó wá fọ́nì jù ni pé ọmọ iléèwé ni, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ pólì, ó kò rówó tó máa san, kò rówó skul tó máa san. Lọ́dọ̀ bá ṣe tó wá sí program yẹn bó ṣe win 250,000 nìyẹn. Mo ní tó owó ilé àtọwó iléèwé ẹ ti yọ, ó ní bẹ́ẹ̀ ni owó yẹn lẹ́wọ̀ tó display yẹn. Bẹ́ẹ̀ lára ẹni tó tún gba 100,000 tìyẹn náà tó burú o. Ìyẹn lóhun ló jẹ póhun ò tí jẹun ní ìtílẹ̀ tí mọ́ yìí. Ìṣe lásáré ní kan bá fún mineral àtóúnjẹ tá prepare bẹ̀ fáwọn DS, wọ́n fún ó jẹun nígbà tó ṣe tán tó win 100,000. Ó wá níṣẹ́ lówó tẹ fóònù yìí, òun lọ ra oúnjẹ sílé fóònù àtàwọn ọmọ àtìyàwó. Bẹ́ẹ̀ làwọn èèyàn tán ṣoríire. 6 episodes náà la record, a máa tó máa gbé síta. Mo wá rọ gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ bàbá gbàgede ìmọ̀, tá a bá ti ń ṣe tẹ́ ẹ ti ń rí searching for a sports hero, ẹ máa bá wa wò kẹ́ máa like ẹ̀, kẹ́dẹ̀ máa bá wa share ẹ̀ fáwọn ẹlòmíì. Owó tó tówó la ná o, nítéèyàn bá ti ń ná bí 50 million naira lé lórí, ẹ̀ ti rí pé nǹkan kì í bẹ̀. A dẹ̀ máa ṣe lóṣù tó bọ̀, a máa ṣe bẹ́ẹ̀ lọ ní lágbára Ọlọ́run. Ó di mélòó? Ó di méjì. Finally ẹlẹ́ẹ̀kẹta, àwa kóòtù òjíire gangan mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣé wá rí gbogbo àwọn factors tá a ti sọ sẹ́yìn yìí, ṣé wọ́n tó ṣe fún àwa Yorùbá jù? Torí báwa gan fúnra wa ẹlẹ́bọ̀dì ló pọ̀ lù wá. Ẹlẹ́bọ̀dì, àwọn tó ń gbà bọ̀dì ni wọ́n pọ̀ nínú wa. Kí dẹ̀ ló fà á? Àárín wa Ògún wọ́n ti dàárín wa rú látara nǹkan méjì, látara àjẹbánu owó kọ́bẹ́ tí wọ́n ti fi bọ àwọn olóṣèlú wa lẹ́nu. Yorùbá níbẹ̀ ló bá jẹ ojú àtì, ẹnu tó bá ti jẹ dòdò kò lè so dòdò mọ́, kódà kò lè ró dòdò mọ́. Bó bá ní wọ́n gbójú mẹ́ tó ló ti jẹ dòdò. Dòdò yẹn ni wọ́n ń fún àwọn minority tí wọ́n ní agbára nílẹ̀ Yorùbá, dòdò yẹn ni wọ́n ń fún wọn jẹ. Dòdò yẹn làwọn fẹ́ kúlé lórí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ṣe ń gbàbọ̀dè, ó làwọn èèyàn ṣe ń gbàbọ̀dè lójú wọn tí wọ́n ń gbójú kò látòrí gbogbo àwọn ọba wa dórí olóṣèlú wa. In exception of none of you people. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní mo fẹ́ ná pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ pàpà ni. Ẹnikẹ́ni tó bá ti tàbá kó túnbẹ̀ ṣe, kó jókòó kó ronú sí i. Ṣé bí ayé ṣe ń lọ ìṣó tẹ́ wa lọ́rùn lẹ́ Yorùbá? Ṣé báyé ṣe ń lọ yìí ṣó tẹ́ wa lọ́rùn Nàìjíríà? Ṣé báyé ṣe ń lọ yìí ṣé bó ṣe yẹ kó máa ríre fún ìran wa, ìran kó tù òjìrè? Káwa kan tó wá jókòó, táwa mú gbóngbó, tá à ń lu ìran yẹn ní gbóngbó. Kódà wọ́n kan ti ẹ̀ yọ àdá àti idà, wọ́n fi ń pìnà yẹn sí méjì, wọ́n ń ṣàwáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ dà, máa tó ṣẹ̀yìn lénìí. Bàbá wa Your Highness Aláàfin Ọ̀yọ́, ìròyìn tí mo gbọ́ nígbà tí mo bísí, ìròyìn yẹn bà mí nínú jẹ́ gan, torí mi ò expect ẹ̀ mọ́ lásìkò yìí níbi tá a ti rò pé decorum ti wà, tá a ti rò pé sanity ti wà, tá a ti rò pé àti gbogbo nǹkan ti settle, tá a ti rò pé àtijọ́ ìfẹ́ ti wà láàrin wa, tá a rò pé àtijọ́ ń ṣe papọ̀, tá a dẹ̀ ti ń rẹ̀yìn àti Ọọ̀ni tẹ́tijọ́ ń ṣe wọléwọ̀de. Kí ló tó wá dé?
ọ nífẹ̀ẹ́ nìkan jẹ́ ọ̀kan lọ́mọ lẹ Yorùbá ẹni kó gbé ẹnu kú òǹbẹ ẹ̀yin lè láǹfààní láti fi yànjọ ọ̀kan lọ́mọ Yorùbá fine wọ́n wá yí sí ọ̀kan lọ́mọ Oòduà gbogbo tó ń jọ̀kan lọ́mọ lẹ Yorùbá ìgbéró kò yẹ kó parí ni mo rò pé yẹ kó stop bẹ́ẹ̀ bá tiẹ̀ máa fi yànjọ yè míì kẹ́ ẹ gbóyè míì fi jẹ. Are you trying to exert your supremacy on Yoruba land, or you are trying to wa another ija by saying Seyi Tinubu is now Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá? To me, it's totally out of it. It doesn't make any sense at all. It doesn't speak well of us at all, and this is not even the right time. Níbi tẹ́lẹ̀ kálukú kúkú àìmọ̀dí Ìlọrin ló wà bẹ́ẹ̀ yẹn mí ìrí kẹ́yìn ọba ilẹ̀ Yorùbá kọ́kọ́ ṣe kọ́kọ́ sí ẹ̀dẹ̀ ńlá júlẹ̀ Abdulrahman Ìlọrin Kwara State ó dẹ̀ bá Kwara State jẹ́ ó pàṣẹ tètè sọ́mọ Yorùbá àwọn Fúlàní side àwọn tó jẹ́ Fúlàní local government ní Kwara ń kọ́kọ́ òkàn wọn àwọn Yorùbá side ní bẹ́ẹ̀ náà ní Kogi gbogbo bí táwọn other tribe wà ní Kogi nǹkan kò ṣẹlẹ̀ sí wọn ibi tí Yorùbá wà náà ni wàhálà dé why torí bẹ́ẹ̀ Yorùbá wá gbà ẹ gbà ní ẹ tolerate àtẹ̀yìn àtọ̀ ní tó yẹ kẹ́ represent wa you people were busy with another thing entirely. I was shocked to my marrow nígbà tí mo wọ́n pé Aláàfin ó tó fẹ́ fi Ṣèyí Tinubu ó fẹ́ fi jẹ Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá. What is all this? What is all this? To me, it's totally out of it. Doesn't make any sense. Kì í ṣe pé mò ń bú ọba à ń pè ọba ṣàkíyèsí ni kì í tẹ́ bá tiẹ̀ máa fi yàn joyè àsìkò oyè kọ́ la wà yìí àsìkò tó yẹ kẹ́yìn ọba wa parapọ̀ kẹ́ ẹ bá wa ṣàánú wa kẹ́ ẹ ṣàánú àwa mẹ̀kúnnù tẹ́ ẹ jọba lé lórí kí wọ́n yé pa wá nípakúpa àsìkò tó yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ni in tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá bàbá má ṣọ́ra lọ bá jẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ó tẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá wọ́n ti ń padà lọ kàtàn o àwọn Fúlàní tó wà bẹ́ẹ̀ sì ti ń padà kàtàn ẹ jẹ́ pé wà ṣàkíyèsí alẹ́ má mọ̀ ṣe báyìí olóṣèlú la wà yìí tipẹ́ ló ti ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá táwọn Haúsá ò kí ẹ̀ ojú wọn ṣẹ̀ wà ńlá ń sìn nígbà tí Yorùbá ń pariwo ṣùgbọ́n gbà tó yẹ kí wọ́n ti kọ méje tó yẹ kó ti fẹnu ara wọn kọ méje ó ti late kó bá má tún late fáwa Yorùbá ní táwa sọ yìí kó bá má tún late fún àwa Yorùbá ó ní tá à ń sọ yìí ẹ máa bọ̀ ẹ máa gbọ́ tí mo fẹ́ kà yìí Northern governor and their ethnicity. Here is the arrangement. Gbogbo bí tí mo fẹ́ ka ìpátá ilẹ̀ Haúsá ni o. Gbogbo bí tí mo fẹ́ ka yìí. They are 19 in number. 19 states. Tó jẹ́ pé wọ́n kà pé ó jẹ́ Northern region. Ẹ wá àwọn tó jẹ́ governors lé wọn lórí. Tá a bá ka tọba náà. Tá a bá ṣe sẹ́sọ̀ àwọn ọba àwọn 19 states yìí tá a bá ka community kọ̀ọ̀kan ẹ̀rọ àwọn tó jọba lé wọn lórí àyàfi bíi state méjì àbí mẹ́ta tí Fúlàní ò ráyè penetrate tí wọn ò gbanijọ́ kìíní àná lójọ́ mọ́ ọ̀lù lóru ó yẹ ẹja lọ. First state is Adamawa state lèyìn náà pè ní Yola níjọ́ kìíní àná Yola Gongola ibẹ̀ l'Adamawa ti wá ń sìn fine. Amadu Umoru Fintiri Margi èdè Margi náà sọ́nù tí wọn. Bauchi state Bala Muhammed Jarawa Benue state gbogbo àwọn bí tí mò ń ká yìí Fúlàní ò gbàbẹ̀ o Fúlàní kọ́ ló dominate ibẹ̀ o. Benue state Reverend Father Inya Saint Lomen Ali Active
ṣé wá rí bí ó ṣe jẹ́ Fúlàní kan ló gbàbẹ̀ tó Fúlàní ò jẹ́ kan gbádùn torí wọ́n fẹ́ gbàbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí gbogbo àwọn ìlú tí mò ń sọ ìná ti ń pa wọ́n pàkúpà ṣé tẹ̀ rí Benue ó kọjá bẹ́ẹ̀ ó yá let's move on. Borno State ṣe rántí wọn ò ráyè gba Borno ibẹ̀ ní Ẹ̀kanẹ́mì wà àti Ṣéwù ẹ lè gbọ́ pé wọ́n jẹ́ emir ní Borno emir of Borno rárá o àìdàkẹ́gbọ́ Ẹ̀kanẹ́mì of Borno ọ̀ṣẹ́wù of Borno wọn kì í jẹ emir torí pé Fúlàní ò ráyè gbàbẹ̀. Borno State engineer professor Babangana Zulum Kanuri ni àtúnṣe lọ o Gombe State ibẹ̀ ni Fúlàní ti bẹ̀rẹ̀ ìtàn Fúlàní ti tọ́gbàre o Gombe State Muhammad Inuwa Yahaya Fúlàní ó dé ní nínú 19. Jigawa State Umoru Namadi Fúlàní ó di mélòó ó di méjì nínú 19 state. Jigawa State Umoru Namadi okay. Kaduna State Ubatani Fúlàní ó di mẹ́ta. Kano State àwọn ibi tó jẹ́ pé bí ká nífẹ̀ẹ́ tiwa bí ká sọ pé ìfẹ́ Yorùbá ò ní Kano jẹ́ ẹ wá gbẹ́ tó rúlu wọn kódà lórí àwọn ọba ní gbogbo ilẹ̀ Kano àti chief imam Fúlàní ni gbogbo wọn máa ń jẹ́ ó yẹ máa bọ̀. Kano State Abba Kabir Yusuf Fúlàní ó di mélòó ó di mẹ́rin. Katsina State Diko Umaru Rada Fúlàní ó di mélòó ó di márùn. Kebbi State Nasiru Idris Fúlàní ó di mẹ́fà. Kogi State ṣe mọ̀ páwọn yàmúlùmálà ní ṣáìlì mid north làwọn. Kogi State Usman Ododo Ebira àwọn yẹn ló dominate ó di mélòó tá a ṣe lọ ó di mẹ́fà tá a kà lọ. Nasarawa State Kwara State ta ló gba Kwara kí náà jẹ́ Kwara emir ẹ máa wá gbọ́ Saraki ọmọ Fúlàní ni ẹ tún máa gbẹ́ tó jẹ́ gọ́fúnà sí. Kwara State Abdulrahman Abdulrazak Fúlàní ó di méje. Nasarawa State Abdullahi Suleiman Fúlàní ó di mẹ́jọ nínú 19. Niger State àwọn ọ̀rìbẹ̀ yẹn gbà àwọn lópé ló ní Niger torí pé ibẹ̀ ni Babangida ti wá ọmọ lópé ni. Niger State Muhammadu Umaru Bago lópé. Plateau State Caleb Mutfwang Nwangarafu. Now another state tó rè Sokoto State ibi tó gbà wọlé gangan nìyẹn ìlú tó kọ́ gbà tó kọ́kọ́ bá wọn tó ń sọra wọn di emir ibẹ̀ gan ní Usman Danfodio fìdí sí Sokoto State Ahmad Aliu Fúlàní ó di mẹ́sàn-án. Taraba State Architect Agu Kefas Jogun. Yobe State May Mala Buruni Kanuri. Then Zamfara State Dauda Lawal Fúlàní àwọn nìkan ni wọ́n gba 10 states out of 19. Mẹ́sàn-án tó kù ni wọ́n wá pín láàrin àwọn tribes tó kù gbogbo àwọn core north àwọn tó jẹ́ core north Fúlàní ló wà gbogbo ẹ̀ Fúlàní ló dominate gbogbo ẹ̀ ṣẹ́ẹ̀tì ẹ̀rí Kano gbogbo èèyàn mọ̀pá Hausa ló ní Kano Fúlàní ló jọba lé wọn lórí Fúlàní ló jẹ chief imam Fúlàní ló jẹ gọ́fúnà látijọ́ ayé ti dáyé wọn tán ti gbàbẹ̀ lọ́wọ́ wọn bí ká sọ pé Ifẹ̀ tiwa bẹ́ẹ̀ náà ni Kano àti Sokoto ṣe rí sí northerners toró rírun wọn níbi méjèèjì ká wá gbọ́ pé Fúlàní ló jọba ń bẹ̀ Fúlàní ló jẹ gọ́fúnà ń bẹ̀ Sultan of Sokoto tó ń jọba ní Kaduna ní Sokoto Fúlàní ni kò sí tó ń jẹ́ Sultan ní north tẹ́lẹ̀ nígbà tí Usman Danfodio gba ilẹ̀ Haúsá ni wọ́n yí oyè yẹn sí Sultan. ẹni tó bá wo fídíò mi tí mo ṣe gbà ẹ̀ ta ni Fúlàní ẹ gbọ́tàn yẹn bẹ̀ Yúfà
ó ní ọba nígbà náà Sẹ́ríkí dẹ̀ ló ń jẹ́, kò kí ń jẹ́ Emir, kò ń jẹ́ Sultan, kò dẹ̀ kí ń jẹ́ Emir pàápàá. Àti Emir o àti Sultan méjèèjì yẹn èdè Fúlàní ni. Sẹ́ríkí lédè Haúsá, àti Emir àti Sultan èdè méjèèjì yẹn èdè Fúlàní ni. Ẹni tí Fúlàní àbá sọ pé Allah Sẹ́ríkí, Ọlọ́run lọ́ba. Sẹ́ríkí lédè Haúsá. Nígbà tí wọ́n kọ́ńkà wọ́n change inú èdè wọn, wọ́n change nínú gbogbo àwọn ọba wọn pátá, pa wọ́n dànù, wọ́n ṣe àwọn ìjọba, wọ́n install àwọn náà tó ṣe ń Kwara. Ó ní wọ́n ṣe ń lọrin ẹni jọ lórí wọ́n dẹ̀ install ọmọ wọn, wọ́n sẹ̀yìn dọba. Sókè tó mọ tó ṣẹlẹ̀, Fúlàní jẹ ọba ní Kwara State di ọlá ọ̀sẹ̀. Ṣé Yorùbá wá gbìyànjú àti gbàgbẹ́ mọ́ ń bò? Táàbà wá ṣọ́ra, ìyẹn ni mo fẹ́ pè wá sí àwọn ta ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí wa lẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá wá ṣọ́ra bẹ́ẹ̀ ṣe ń gbà lọ yìí, ohun tó ṣẹlẹ̀ láwọn other states ilẹ̀ Yorùbá tá a ṣe ń fún mọ́ táàbà ṣọ́ra. Ẹ kàn máa gbọ́ Ogun State kò mọ́ Rùdíkò, Ọ̀yọ́ State Chinkamfi Fúlàní Chinkamfi làwọn ló máa jọba ń bẹ̀, ẹ máa jẹ gọ́fúnà. Ọ̀yọ́ State ẹ kàn máa gbọ́ Díkò rárá. Àwọn orúkọ náà Fúlàní jẹ́ ẹ kàn máa rí wọn bẹ̀ as governors. Ń gbò bá yá torí bá ṣe ń bọ̀rọ̀ yìí lọ yìí, bá ṣe ń bá ọ̀rọ̀ yìí lọ yìí, ọlọ́mọ ẹ̀ka fọwọ́ ara wa gbé ilẹ̀ Yorùbá fún Fúlàní. When we supposed to call a spade a spade, ẹ wo tún tí gọ́fúnà Kwara State ń pa àtàwọn ìjọba ẹ̀. Gbogbo bí tó jẹ́ ilẹ̀ Yorùbá tó jẹ́ local government Yorùbá ní Kwara State wọ́n ní sinmi mọ́. Àṣírí kan tú láìpẹ́ yìí, local government chairman gọ́fúnà ṣẹ̀ṣẹ̀ pín mọ́tò Hilux kan fún gbogbo wọn. Local government chairman dẹ́ àdófà Hilux tiẹ̀ fáwọn Fúlàní torí pé wọ́n wá gold wọ́n jọ ń pín ní. Àwọn Fúlàní yẹn wá lọ fi operate, wọ́n wá dúró ní Kwara State nìkan, wọ́n tún wá lọ sí Edo State, wọ́n tún wá lọ operate ní Edo. Tọwọ́ tó wọ́n bá tán ni wọ́n bá mú kíákíá ni wọ́n ti ń kà pé Kwara State government mọ̀ ń pa ẹ̀. Bóun ló fáwọn mọ́tò, wọ́n dárúkọ local government chairman tó fáwọn, local government gan tiẹ̀ wà inscripted lára mọ́tò, wọ́n kọ local government yẹn báyìí, tọwọ́ dẹ̀ tún àwọn Fúlàní yẹn. Kí ló wá ṣẹlẹ̀ sí ẹ̀yin ọba wa lẹ̀ Yorùbá? Ẹ gbọ́ ṣe lẹ́gbọ́n tínú ẹ bá bísínẹ́sì lọ àṣùjù àbẹ pé bàbá wa Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ṣe bí Ọ̀jájá mọ̀ lẹ́ ṣíkiri, Ọ̀jájá mọ̀ lọ́tún yunifásitì ló sì, as if there is nothing at stake. Bí ẹni pé kò sí nǹkan kan rárá tó ṣẹlẹ̀ sí wálẹ̀ Yorùbá. Ìjọwọ́ lẹ ti organize ẹ̀yin ọbaas kẹ́kọ̀ọ́ ayé jọ kẹ́ lọ bá Tinubu l'Àbújá. Báwo ni security ilẹ̀ Yorùbá ṣe fẹ́ dòdòdó? No, àríkẹ́ ṣe kankan o, èmi ò gbọ́ o, bóyá ẹ̀ṣẹ́ mi ò gbọ́ ni, bóyá tí mi dì tí mi gbọ́ ni, torí pé ojú mi ò fọ́ tí mi ò dẹ̀ di. Bó dẹ̀ mọ̀ pé kẹ́ tó sọ fẹ́ newspaper àti gbé, tó bá jẹ́ lóòótọ́ lẹ̀ kúkú kankan tá a gbọ́ pẹ̀lú ọba Tinubu wá ti gbé àníyìn. Ìjà àgbà méjì ní Aláàfin jà ń tiẹ̀, tó bá ti ní tọ́ ní ṣe kankan òun náà kàńtà òun náà ṣe tiẹ̀, òun lẹ́gbẹ́ ń ṣe kiri. Adẹ̀gbọ́n pé wọ́n pè yín síbi kan wọ́n bá yín parí ẹ̀ yet. Inú méjì lẹ́fi jọ bára yín lò. I don't know what is really happening in this country, in this race. Supremacy kí lẹ fẹ́ fi ṣe? Àsìkò yẹn kọ́ yìí, àsìkò tẹ́ máa gbà wá lẹ́rìn. Ẹ wo tó ń ṣẹlẹ̀ lọ́tún lósì. Ẹ̀yin rí bàbá kan tó máa bímọ tó nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀ tí kòkò dẹ̀ pa kìíní jẹ pa kejì jẹ nú ọmọ mẹ́sàn-án, ìkòkò ti pa méje, ṣáwá lajúlẹ̀ kí kòkò pa méjì tó kù ni. Ẹni tó ń ṣẹlẹ̀ sí Yorùbá,
wọ́n ń pa kúkúrú pa gbogbo àwọn governors kan dẹ̀ wà tó ń gbàbọ̀dẹ̀. You people couldn't act at all. Ẹ lọ wò wọ́n bọ́ ṣe ń ké kiri Kwara State. Mo láwọn videos méjì kan bí màá ní kán play wọn fún wa. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ governor Kwara State o. Alẹ́lẹ́rìí ni o. Ṣé ẹ rántí níjọ́ kìíní àná tí wọ́n fẹ́ wá pa gbogbo àwọn security tán kó síbẹ̀, wọ́n lẹ́nìkan ní kí wọ́n gba ìbọn wọn kán lọ bá wọn overhaul ẹ̀ kán lọ túbọ̀ ṣe. Wọ́n gba ìbọn yẹn kò ìpè 3 hours làwọn Fúlàní kóra wọn dé ni wọ́n pa gbogbo àwọn arábí yẹn wọn tán pátá. Wọ́n ti mọ̀ pọ́n ti disarm wọn náà. Kí ló wá ṣẹlẹ̀ sí? Ṣé bẹ́ẹ̀ yàn bá wá gbọ́ ẹ̀gbọ́n tí nù ni? Ta ló yẹ kó yarí? Ẹ̀yin ẹ wo tó ń ṣẹlẹ̀ ní north. School tí wọ́n ní káwọn àwọn military ṣọ́, as soon as tí àwọn Fúlàní dé tí wọ́n fẹ́ wá pa tó fẹ́ wá já ọmọ yẹn gbé, ẹnìkan kọ̀ má dà àwọn military kan kú ọ̀bẹ. Àwọn northerners ò jẹ́ kí wọ́n gbádùn, wọ́n ti sọ fún military pé kí wọ́n wá ta ni kó pa wọ́n láṣẹ yẹn jáde. Àwọn ọba wọn ò dákẹ́. Èyí bí ìyàwó máa panu mọ́ ni a máa ṣe bí pé kò kàn wá rárá ẹ̀yọ́ ẹ máa keep mute bẹ́ẹ̀ pé kò kàn wá o. Ìtò ń ṣílé ìtò ń ṣímọ́lù tó ń tó yunifásitì ìkọ́dẹ̀ wà níṣẹ́ lòun bẹ̀rẹ̀ sí ní jíjà àgbà tiẹ̀ oríṣiríṣi là ń rí. Kí ló dé ojú ń tì wá náà? Bó bá tiẹ̀ sọ pé lóòótọ́ lè gún wọn ja ilẹ̀ Yorùbá ẹ̀ẹ́dẹ̀ẹ́rẹ́. Wọ́n níjọ́ tí wèrè bá ti mọ̀ pé òun ya wèrè ìjọ́ ẹ̀ ló sàn. Ìjọ́ ẹ̀ ní wèrè kúrò lára ẹ̀. Yorùbá ti gbọ́ pé ègún wà àti fi ṣe play mo lò nínú ìbùtani Fúlàní. Ẹ kí ló wá dé tẹ̀jẹ̀ kégun yẹn stop? Must we continue? Ọjọ́ tí wèrè bá ti mọ̀ pé òun ya wèrè ìjọ́ ẹ̀ ló ti sàn. Kí ló dé tí Yorùbá ó sàn? Oníkálukú ń du torí ara ẹ̀, oníkálukú ń du kú ní òun fẹ́ jẹ́ àti kí lòun fẹ́ jẹ́. Èwo la gbé wáyé mẹ́, èwo la fẹ́ gbé lọ. Ṣùgbọ́n ẹ rántí o, ọba tó jẹ tìlú fẹ́ ìtàn onígbàgbé ọ, èyí tó sì jẹ tìlú dahoro ìtàn onígbàgbé ẹ̀ bákan náà. I am challenging Aláàfin and Ọọ̀ni. Inú méjì tẹ́yìn méjì fi bára yín lò ó affect Yorùbá, ó affect ilẹ̀ wa o, ó affect ilẹ̀ wa. Ibi tẹ́ ẹ ti bù kẹ́ fi lẹ̀ ẹ́. Owó tẹ́ ẹ ṣe ìláyé rí, mo fọlọ́ ń búra. Àwòdì òkè ní tí ó mọ̀ para lẹ̀ wó ohun gbogbo ọmọlẹ̀ Yorùbá wò yìí. Ẹjọ́ parapọ̀ kò sọgbọ́n ẹ̀ ní ẹ̀ lè máa fi inú méjì lò kẹ́ ní kílẹ̀ Yorùbá sẹ́tù. Ẹ̀yin méjèèjì tẹ̀lẹ̀ jẹ́ Yorùbá náà rí. Ẹ̀yin méjèèjì ta mọ̀ ní àgbà ni. Kí ló dé kí là ń gbé tà ń gbé? Aláàfin ẹ bá wa rẹ̀ ńlẹ̀ ó ti tó bẹ́ẹ̀. Ipò àgbà là ń bá gbà ìjẹ́ ká bá yín nípò àgbà. Ẹnìkan fèèyàn kan jẹ́ oyè ẹ̀yin náà wà lọ tún ti yín rọ ń dúbò la fẹ́ ṣe yẹn bí ẹ̀ ló kàn ní ọ̀rọ̀ wa. Yẹ kọ́ ló kàn kọ́ ní nesting. Ọ̀jàjà náà lẹ́nìí kìíní kan àníkẹ́ ẹ má lo ayé tó dáa àníkẹ́ lóòótọ́ ẹ fi create job ni. But to me, I have not seen whatever you people are doing so far in terms of security wise. So far ẹ ti ṣe anything. Níjọ́ kìíní àná Ìgbòho jọmọ dáadáa ni ó jọmọ tán bí léèrè tí wọ́n ń tọ́ nílé ọgbọ́n tán wò dàgbà lé mọ̀ràn ni. Ó ní ẹ̀bẹ̀ tó ń bẹ̀ ẹ̀yìn ọba kiri. Kò sí tí Ìgbòho sọ sí ọba kankan níjọ́ kìíní àná ju pé àtọ̀fì tara. Ó expect káwọn bá dìde bóun ṣe dìde, ó expect káwọn bá support òun bóun ṣe dìde, kó wá sí ọba tó sọ̀rọ̀ àwọn ọba tó wà gbé ò dìde mọ́. Olóṣè kálára ńgbà ẹ̀ tó fi sọ̀rọ̀ sáwọn ọba ló padà lọ dọ̀bálẹ̀ lọ bẹ̀ wọ́n yẹn. Ṣé n tó wá torí ẹ̀ dọ̀bálẹ̀ bẹ̀ wọ́n sáwọn ọba ti wá ṣe? Sọ ti ṣe? I'm too sure tẹ bá gbọ́ kọ́ba kan lọ sí Àbújá torí orí ara tiẹ̀ ló ṣe lọ. Torí orí àtàrà tiẹ̀ ló ṣe lọ, kò lọ nítorí àbòlù. Ẹ̀yin méjèèjì tẹ́tẹ́ mọ̀ ní olórí ọba rẹ̀ nílẹ̀ Yorùbá.
ẹ̀yin méjì tá mọ̀ nìyẹn. Bàbá kábíyèsí Aláàfin ẹjọ́ torí ọlọ́ ẹjẹ̀bùrẹ́ gbogbo nǹkan tó bá ń gbé yín nú ti bọ́lẹ̀ jọ ẹ bá wa kọ́pẹ́rẹ́tì nílẹ̀ Yorùbá kẹ́ ẹ coordinate àwọn ọba tó kù kẹ́ ẹ wá lasting solution sí i. Títẹ̀yìn ọba ní ẹ̀rẹ́ ni olóṣèlú ní ìlọ́rọ̀ ọba yìí sọ mọ́ ẹ ti jẹ lọ. Orí àwa mẹ̀kúnnù ni ò pè torí tó ní wá bá pè ní wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní north. Kò yẹ kó lóṣèlú kan dí ẹnu ọ̀nà wa ká má sọ lóko fọ̀ lórí dànù. Kó gbé mọ́tò ẹ̀dẹ̀gbọ́n wa kàpé ń ṣe ló yẹ ká sọ̀kò kí kójókò ló máa fi wọ mọ́tò kódà kí ní ìmáàmù tí wọ mọ́tò kò jẹ́sẹ̀ ló máa fi rìn tán máa gbé mọ́tò tẹ̀lé. Wọ́n ṣe bẹ́ẹ̀ Kwara níjọ́ kan ó tó gẹ́ tó ṣe fún Sàràkí. Ó bọ́lẹ̀ báyìí airport náà ti ń lẹ̀ lóko bọ̀ ó sá padà ni ó sá padà ní ìgbà tí ìrònú papọ̀ ti wà tí ìfohùnṣọ̀kan ti wà tọ́ni gbogbo tún ti tààràtàrà kí ń pa tọ́ni kó ń bàlú àwọn jẹ́. Ó bọ́lẹ̀ báyìí olóhùn fẹ́ lọ kàpé wọ́n lẹ̀ lóko ló fẹ́ ṣe president for where oko ni wọ́n lẹ̀ tó fi padà wọnú mọ́tò tó fi wọ helicopter tó fi sá lọ láti airport tó ti láti báyìí náà ti ń fòkò lè bọ̀. Bẹ́ẹ̀ àwọn ni wọ́n dìbò fún tó di senator. Ó dé senate tán rí kó ba ayé jẹ́ ibẹ̀ ni wọ́n ti ń kọrin lọ́jọ́ kìíní àná ó tó gẹ́ ẹ̀yin tẹ́ bá ṣe ìrántí ó tó gẹ́. Kí ló dé táwa Yorùbá ò lè ṣó tó gẹ́ fún Fúlàní? Lídàdà olórí dà ṣùgbọ́n jẹ́ kí n lọ já rántí o akókò ti rí láìmọye ìgbàanú àwọn fídíòs táwọn aráàlú dìde nígbà tí súnmọ́ wọn kú sókò gírí táráàlú dìde gan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kódà ikọ́ mọ́ wo láìpẹ́ ìgbọ̀n kọ́ńtì náà ẹlikọ́pítà báyìí náà wá fi gbé family president very ni wọ́n fi gbé president sábọ̀. Bí ìlú bá dáa ẹ̀yin tẹ́ ẹjọ́ lórí ìtàn nígbàgbé yín. Muritàlá bóyá ló tún lòjò oṣù 6 lọ ẹ wo gbogbo celebration tí wọ́n ṣe fún Nàìjíríà torí pé lásìkò yẹn dáadáa ni within 6 months he wrote his name in gold. Àìní kan ṣe ní ká máa sọ pé first tenor ló ń lò lọ́wọ́ oṣù mélòó ló sì lò àìní kan ṣe ni o. Ibrahim Traoré ó tọdún mélòó tó ti wà bẹ́ẹ̀ sí ẹ̀mọ́tún tó ti pa sí Burkina Faso within short period of time tó fi wọlé báyìí nǹkan bẹ̀rẹ̀ sí ní change. Tí Ibrahim Traoré bá lè lo 8 years ní Burkina Faso believe you me the whole world máa lọ ṣe tourism bẹ́ẹ̀ bí ti Dubai. Ẹ̀kan tí mo sọ yẹn lẹ̀ ṣe béèyàn kan ló jọba ló transform Dubai ló di ibi tí gbogbo ayé lọ wò. France láyé fẹ́ lọ wò tẹ́lẹ̀ Paris náà máa ń lọ tẹ́lẹ̀ ará Paris bèbè ní Dubai tí táwọn náà wá ṣe tourism. Àwọn ará Paris ará France èmi àti wọ́n ti jọ wọ Burj Khalifa the tallest building láti jọ wọ níta àjọ sanwó tí mo fojú ara mi rí wọn báyìí tàjọ sanwó láti France sí Paris àǹdà ìdè là ń gbọ́ tẹ́lẹ̀ lẹ́nìí sí Dubai àǹdà ìdè sí ṣe bẹ́ẹ̀ nìkan ló transform ìlú yẹn just one ọba ẹyọ kan ló jẹ ló fọmọdé jẹ ó dẹ̀ transform ìlú yẹn. Today Dubai is a tourist center. Dubai is one of the richest city ní state ordinary state kan ni kì í ṣe country. United Arab Emirates ní Dubai wà lábẹ́ United Arab Emirates ò sínú country tẹ̀ máa fọwọ́rọ́ sẹ́yìn mọ́. Ṣebẹ́ nìkan àwọn kan ló jẹ ni wọ́n transform ẹ̀. Nàìjíríà tó wá di retrogressive lẹ́nìí wọ́n ti wá yáwó lọ́wọ́ wa rí ẹlẹ́yà ní Ọbásanjọ́ fi wọ́n ṣe láyé ìgbà tó Ọbásanjọ́ wà military 1979 ẹ̀bùn Ọbásanjọ́ léèrè bí Dubai government ò bá ti wá rí wọ́n dá wà gbà ẹ̀wọ̀n sí United Arab Emirates lẹ́nìí wọ́n bá Nàìjíríà láti má wọlé ọ̀pọ̀lọpọ̀ Tinubu tó lọ bá wa bẹ̀
lọ́ fi jẹ́ kọ́ ọmọ Nàìjíríà wọlé padà $100 Kuwait ò fún ọmọ Nàìjíríà ní físà rárá yóò dàdà bẹ́ẹ̀ àwọn ìlú kan dẹ̀ wà tẹ́ ẹ bá gba Amẹ́ríkà físà lọ́wọ́ bẹ́ẹ̀ máa wọlé free àbẹ̀gbá American passport dání ẹ̀kọ́ oríire àìmọye countries àbẹ̀gbé British passport dání àìmọye countries tẹ̀lé fi wọ̀ láì gba físà kí ló dé tí Nigerian passport ò wọlé o àjẹbánu corruption. Now mo sọ lẹ́ẹ̀kan pé wọ́n máa bá mi play fídíò àṣírí tó tú lórí Kwara State Government àtàwọn local government ṣàmẹ̀lẹ̀ àwọn ọba wa kọ̀ wọ́n sọ̀rọ̀ gbogbo àwọn nǹkan tá à ń rí ó yẹ táwọn bá ti repel lẹ́ẹ̀kan táwọn bá react lẹ́ẹ̀kan àwọn governors yẹn súnra kí ṣùgbọ́n ìrìnpọ̀ ètò ló jọ méjò níyà bí ṣe bèbá síwájú ti paramọ́lẹ̀ tẹ̀lé tó wá rí òjòlá tó jó lórí ètò tó wọ́bọ̀ èmi bó bá ńlá kú bàbá ọdẹ kan tó máa dúró kó fẹ́ yan méjò níbọn tí ò ní gbé mọ́lẹ̀ kò béèrè kódà tó bá lé gbé á lè gbé kó bẹ̀ àìkọ́pẹ́rẹ́tì wálẹ̀ Yorùbá ló fìyà jẹ wá ẹ wà àṣírí tí mo Lótù rè ẹ jẹ́ máa fi yẹn ṣe lọ àmọ́ kí n tó lọ adúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n polówó lọ́dọ̀ wa ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi ra dictionary mo kí yín gan ẹ ṣeun ọ̀pọ̀lọpọ̀ kó dictionary tìkẹ̀tìkẹ̀ bó tiẹ̀ ti kò jẹ́ kó pẹ́ káwọn èèyàn tó mọ òdodo tó wà nú ẹ̀ like seriously tá a bá rí lé Yorùbá kan tí ò tí ní dictionary tọ̀hún ti miss tèmi ni mo fi hàn yín yóò personal one ní lè ṣe kí n má kàjọ kan mo máa mú wá studio máa mú padà ní torí Yorùbá mi èmi náà fẹ́ kó strong ẹni nìyẹn lẹ́ẹ̀kejì bàbá wa Máyégún mi rò pé bàbá yẹn ti at least ó ti tóṣù mẹ́rin nísìn tí mo ti ń polówó Máyégún èmi ò rí kẹ́nìbọ̀dì pè mí rí kán pè mí pé bàbá Gbàgede bàbá Máyégún gbá mi gbọ́ rí which means máa yẹn ṣe òdodo ó wá kù sọ́wọ́ àwa tàbá níṣòro kan àbí kejì ẹ pè nọ́mbà bàbá Máyégún ó ní ọṣẹ ọlọ́kàṣe gbẹ̀yìn tí ẹ bá wa wo ètò ògbóyin náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ a ò bú ọba kọba kankan a dẹ̀ bú jòyè à ń pè wá sákìyèsí ni ẹ jẹ́ ká ṣe tó tọ́ kí ìran ìbá máa bàjẹ́ òní táwa dúró lé lórí. tí wọ́n mú kó ìran mẹ́rin tí wọ́n sì ń béèrè over 400 million naira táwọn ìran yẹn sì ń sọ pé àwọn ò mọ̀ báwọn èèyàn wọn kú ní bọ́n wà láàyè títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí ní àná alánà ìlú kan bẹ tán pè ní Òréké àwọn ènìyàn ń bọ̀ láti baba ńlá wọn lọ sílùú wọn gbogbo wọn yẹn náà pa sórí títí sójú ọ̀nà so tí nǹkan báyìí bá wá ń ṣẹlẹ̀ a ní council chairman ní gbogbo àwọn local government à ń sọ yìí àwa ní state government a ti admit pé ntọ́lọ́hún ò fún yàn ọ̀ lè sọpọ̀ ní so ntọ́lọ́hún ò bá sì fún yàn á bẹ ẹni tó ní kó wá fi ràn wá lọ́wọ́ ni kéésì dandan ni pé malam abrahaman abrazak ẹ gbọ́dọ̀ wojú tún àdàmú wọn mọ́ tó bá yẹ pé ojútùú wà lọ́wọ́ wọn tí wọ́n lè ṣe tí ìbá sì ṣe pé wọ́n mọ̀ sí ti ṣẹlẹ̀ ó yẹ ká ti rójútùú sí bọ̀ àwa wá fún wọn ní condition méjì condition àkọ́kọ́ ni pé ẹ lágbára àti ṣe gẹ́gẹ́ bíi pé olóṣèlú condition kejì ni pé ẹ mọ̀ sí ti ń ṣẹlẹ̀ yìí ni tó bá jẹ́ pé ẹ mọ̀ sí brother former governor Ekiti state Ayọ̀délé Fáyọ̀sé bọ̀bọ̀ kan bẹ Peter Fáyọ̀sé agbolokọ máa yẹn lórí social media ló ti ń condemn Kwara state government ló ti ń condemn Kwara state citizen pé irú àsìkò wo lẹ wá nírú gómìnà báyìí but n táwọn rò níjọ yẹn ni táwọn rò ní pé ṣé òun bá wa gbé Kwara dé. no sẹ́mi pé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí omi lè yàn òun náà ò níran níbí Èkìtì ní labouring state wa ní so wọ́n sọ pé wọ́n kó yẹn lẹ́kìtì local government a sì lẹ́kìtì state jẹ́ pé àjọ share boundary ni so bó ṣe ń ṣẹlẹ̀ yìí náà làwọn ìran kọ̀ọ̀kan tán ń gbé náà ń káàkiri bí wọ́n ti gbé wa o àwọn owó wọ́n ti gbé wa àwọn owó so ibi tọ́rọ̀ Kwara dé tó bá yẹ pé Kwara state government ò mọ̀ sí ká jẹ́ kí ìjọba àpapọ̀ kí wọ́n take over tó bá yẹ pé ìṣèjọba malam abrahaman abrazak tí wọn ò bá mọ̀ sí pé torí sẹ́rí mímọ̀ sí wáyé kí n jẹ́ káwọn aráàlú gbọ́n sìn mímọ̀ sí ni pé ìlú tí ò bá ti rọgbọ báyìí bí àwọn ẹ̀bọ̀nú nǹkankan yẹn owó security vote ìlú yẹn máa ń pọ̀ tó bá jẹ́ pé ìjọba malam abrahaman abrazak wọn ò bá fẹ́ fi pípààyàn yìí kìí ṣe pé wọ́n fẹ́ fi gbà lékún
security vote sí state kí wọ́n dákun torí tọ́lọ́run kí wọ́n jẹ́ kí ìjọba àpapọ̀ take over. à ń bẹ̀ wọ́n ni o a sọ fún wọn allegation là ń fún wọn a ní oṣù mọ́kànmọ́ sí because n tó lè mú wọn mọ̀ sí ni pé bí nǹkan ṣe ń lọ tí òòrùn ajájà yìí o àwọn ìlú tó ti rí bẹ́ẹ̀ nílẹ̀ àríwá owó tí ń wọ̀lú ń pọ̀ lóṣooṣù pọ̀ kán máa fi aráàlú wa pawó torí èyí tí ń wá náà tẹ́lẹ̀ ẹ̀kúkú kò kalẹ̀ nílùú so kán jẹ́ kí ìjọba àpapọ̀ kí wọ́n take over. Video that they are sponsor of Kwara government agent. In fact, as I'm seated here, I am not comfortable with him because these people said Kwara government agent. We don't even know whether it's only the governor or it's in whether it's in combination. Those guys are illiterate. You can see when they said. Wallahi, it's a lie. They are illiterate. When an Hausa people tell you wallahi, they are illiterate, but you can believe them. I have the floor. How do you see the irony? It's not the one on the floor. Contradictory. I have the floor. Let him rest. I have the floor. The criminal have confirmed. They have conversed in a viral video that the government of Kwara State, headed by Abraham Abrazak, is the one sponsoring them and providing logistic support for them. And we know for sure. We know for sure that the name mentioned in that video, Oga Victor. If you heard very well, take converse and look at that video. Yes. They mentioned Oga Victor. We know for sure that this name had proper in Okeode during the massacre that happened. The governor visited that place, was saying things outside the jurisdiction of the insecurity. We allow it to further. Now, Okeode people made an allegation at that time that one man representing government, a security man, had came to their village a day before the attack, withdrew all the ammunitions on the instruction of the government. Who is the government? Governor Abraham Abrazak. He said they withdrew this ammunition from them for surfacing. Let me just answer and explain. For surfacing, they mentioned categorically that the government said they want to surface it. They took those ammunition away from them. Few hours later, the bandit came, struck the village, and slaughtered all the about 15 vigilantes that are defending the community. The same name, Oga Victor, proper, and was labeled as the one who had came to withdraw the gun, the ammunition from the vigilante. The same name is popping up in Haushi after his boys was arrested. And these boys categorically said, wait, don't even go anywhere. Wallahi, it's a lie. We are sponsored, we are being provided this ammunition by Ilorin government. What is Ilorin government? They should ask you. Ilorin is the state capital of Kwara. They should ask you. To a layman, the whole Kwara is even Ilorin. So if they say Ilorin government, they are categorically mentioning Kwara state government. But he said they are illiterate. They should not be trusted. I am telling you for a fact, Governor Abraham Abrazak and his colleagues in this government have a lot of things on their sleeve to explain to Kwara. They need to explain to Kwara who is Oga Victor. They need to explain how a government branded vehicle bought by taxpayers' money by Governor Abraham Abrazak found its way out of Ivelodu, out of Kwara state border, down to Haushi. Okay. Without he is telling us now that the people they employed, the vigilante they employed, you understand? They finished their work. Kwara state government did not employ the vigilante. They said it should not misinterpret me. Let me talk. No. He said the government. He said don't frame me. They have vigilante they employed to guide certain Kwara state government. Are you getting? No, I said the office of national security adviser. You cannot be relaying me. Let me talk. You have to. Okay, thank you. Gbàgede ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyẹ́tóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.